glory. Olorun Mustafa o lo mu mi se bi oba. Olorun Mustafa o lo mu mi se bi oba. Awon kan bi mi lere pe bawo lo se je emi mimo la siri ewa mo fi sako igbala. Olorun Mustafa o lo mu mi se bi oba. Je ti Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to n gbo ohun mi mo gbadura ni oruko Jesu ti Nazareti owo Olorun alaafia agbara re lati orun wa o ma wa ori gbogbo agbara to gbe ode loruko Jesu agbara yen dasan eje Jesu ko ma san lara e mo ni ko tu o sile pa da oni de ni gbara ko je ti re Jesu oluwa wa oruko mi ni apostle doctor SMO Mustafa JP baba se bi oba lati jo seed of Christ Godly Church land of reality sebi oba bus stop bare mu idiobi airport area ne ilu ibadan waka bus seed of Christ Godly Church olorun Mustafa joko sibe dun se inu ya jo ta dua 50 distance from prayer ta pa na se for bus to SMO Mustafa JP baba se bi oba lo dun ye 2021 gbogbo alase yori eyin ni Jesu je pe o ye je lo gbadua lati ojo Sunday 17th January the Sunday 7th March the Jesu yo ti kanale emi ase ti lori o agbara ase yori power of success ni akori ri ajo awe gbadua ti 2021 yi o lere gbogbo to soro se fun o afa 10% iwa laye agbara olorun to fun ninu aya apostu SM Mustafa baba se bi oba yo nda agbara igberi de ise rere ase yori atalu yo fun wa na gbogbo ojo Sunday ago mejo owuro ni ti agbara ti ma bere agbara lati se bi oba gbogbo ojo Wednesday bere la ago mesan gbogbo enemy just seed of Christ Godly Church International lati ore meji Hope Junction tabi airport road ese fun olokada pe church se bi oba le nlo laarin awe atadua 50 days the 2021 yi ni o ore wa wa gbadua iwo na ma se bi oba Olorun alagbara ti o yi pada ipa ti agbara Israeli gbogbo eni gbagbo mo so tele saye re aye re afo loruko oluwa mo so fun pe aye re afo ni oruko Jesu wa leri ayo amen wa leri ayo amen wa leri ayo amen olorun abe owo amen ileri ase fun o amen Jesu oluwa wa amen eni kan gbo mi bi iwo ba gbagbo ni oruko oluwa ni mo so tele saye pe wa leri kankan amen agbara kan be to fe tu aye e se patapata to de fe je ki maje mu odi won ni ko pare ani to fe tu maje mu aye re da awon kan ni won da maje mu lori oro re maje mu ti won da o na ni farahan to ori lowo lowo maje mu ti won da nigba ebi re koda igba tawo eyan mo tawo koko mo nfi eniyan da maje mu elomiran o ti mo ntan pe ni aye rara a si wa ni jojolo omo ti nbe nu eje won ti ri maje mu to gbe waye ati akosile ti nbe fo ogo re won ti wo owo elomiran won ti wo sura ti nbe lara re ha won a de gbe igbese won a wa lo da maje mu lori oro e gbo mi dada ti aye ba da maje mu lori oro eniyan ha nigba ti maje mu wa bere si fi ara han o ma da bi eni pe eniyan o mo se tabi eni yepere to ba soro lawujo a da be pe en to soro omoro so abi ko ni agbe kale abi pe ko gbon ko se be awon eniyan ni won ti pakadara oro re da ni waju awon eniyan iru awon eni be oro won e ta ama mo gbadura to ba ngbo mi ta ba ri maje mu odi kan ti aye ti fi oruko re da abi ogo to mu waye ta ba ri maje mu kan ti won ti fi da mo gbadura loruko Jesu eje odo agota tu osile amen mo fe ko mu kene dada o se pataki pupo fun igbe aye re to ba bombe eleni o to para sinu e mo tori pe a se didi re pelu agbara to bori maje mu a ma se didi e pelu agbara oro ase wa agbara wa be si ni agbara kan wa to le se didi ti enikan kan o le tuwo lai lai
maje mo buru gan awon kan be won ti wa ninu maje mo ikoko ti enikan kan o le mo o papa ko mo ko be ninu maje mo ikoko one maje mo kan be ti a ma npe ni maje mo inu omi opolopo kan to daye ni won ti da maje mo na sugbon ko ni mo nigba to ba daye a ma le papo o fe se bayi o fe se bayi iru awon eyin ni won ma target won si ojo ayeye won ojo yen ni sele ti o dara to mo nsele maje mo ikoko o ga o ni mo fo be ninu maje mo o ni lo maje mo tutun lati tu aye re se number 2 maje mo kan wa to je pe won a pe eniyan loju ala a de lobe a de da maje mo gbo mi dada ti maje mo yen ba ile wonu aye o pari maje mo ikoko ni so mo pe eyan ma da maje mo ju koroju oto ni eyi ni iyen ni keta maje mo ju koroju won a jo fenu ko won de da maje mo na o iru eyi ni ni yoba ma npe ni imule imule oju koroju wa awon imule kan wa to je pe spiritual ni ikan wa ta pe ni imule awon agba iru imule wo ni o ba kadara re je to ba ngbo mi to gbagbo loruko oluwa ni mo so fun o pe maje mu yen ma pare maje mu yen ma pare agboro tu maje mu aye re se ogboro tu maje mu na da mo fe lo sinu iwe mimo mo wa ninu iwe lefitiku ni ori keta din ni ogo ni ese ikokanla lefitiku chapter 17 and verse 11 kilo so nitori pe emi ara nbe ninu eje emi ara be niyan se wa yi emi ti o gbe ara inu eje lo wa yes emi si ti fi se tutu fun yin wa gbo bayi olorun wa fi eje ye se tutu egbo egbo fe boye wa daada won ni emi ara to gbe ara duro inu eje lo wa won de ti wa fi eje se tutu so eni keni to ba fi o fe se tutu fun o o gboro la eje lo o le ti ri pe igba ti Jesu Oluwa wa wa si aye won lati ta eje re sile ko to le se irapada maje mu akoko o dara to ba se pe o pe ni maje mu tutu ni waye gbogbo akan je maje mu ni won pe kan ni maje mu ti atijo won pe kan ni maje mu titun now maje mu titun yi ibe lati mo ise ti won so ni pape emi nbe ni inu eje eje a wa je itutu wa gbo mi o mo en to da maje mu lori oro e to so pe wo ni gba ko je yan to lo wo ni gba ko dide emi o mo maje mu to da nitori re mi o mo maje mu to wo nitori re a o fi eje re se tutu ma turi da ya poja loruko oluwa to da ye ati orun emi so gaga bi aso tele sinu aye re ko gbagbo wi pe maje mu ki maje mu to wu ko je iru alagbara to wu ko je to ba da maje mu lori ogo re a ma fi eje se tutu amen mo ni a ma fi eje re se tutu amen be ni lo so be o ni emi ara emi to gbe ara duro iyen ni emi wa o nbe ninu eje o de ti fi eje se tutu e gbo mi loruko oluwa gbogbo maje mo ta fi owo to mo eje jesu o ma tu o sile amen now eje la fi se ira pada re nitori pe opolopo maje mo miran o ti di ego si aye elomiran but o ni mo maje mo ya wa ma daye lamu wa ri elomiran a si se saka daru elomiran o le je pona to dara ni o a kan lo odo mo o ti ri en to mu bairu fura re to de mu iwe o de ko iwe pe wo sise mo o de resign fun ra won to ba be mo resign a lo wo se mo se a de resign a de fi wo sile fo guy bo mi dada e je mo pe nigba to ba to bi osun melo kan awon mo so pe ah fura ara ohun de ni o resign wo ki lo mu ko le mo se la san ni ma je mu kan lo wa ninu oro e won lati di abure dada ko de mura lati bo bo mi dada ti eyan ba wa ninu koto to ba ti mo pe koto lo wa a ki gbe fa me jade tori pe tin be nu koto
ko le fara e jade so tori na o nilo ku won mu o jade kuro no koto ti o wa e ja wo galatia ni ori keta ese keta la galatia chapter 3 and verse 13 glory Christi ti ra wa pada kuro lowo egun ofin eh Christi fura ara re o ti fu wa ni ra pada la kuro ilu egun ofin tori pe oniruuru idile ni won no fe ti won emi o mo ofe ti nbe ni dile re ati awon ewo nte ki je te ba de bi kan won ma je fo ibi kan wa le wo won ni te ba de bi kan won ma je la te ba de bo mi wa le wo won ni egbo e je mo pe awon kan wa to pe tan ba fo kan lagba lasan be pa fo ke wo ni nibi kan won de ba je e je mo pe awon ibi kan wa ti wo je pe ejo ti eri awon kan je awon ka ma se wa de ma pa wa ma je awon kan wa ti won ke je rara iwo ti won ni o je mo pe gbogbo nkan ti a nje ni ni bomiran iwo won ni ebi o mo to je iwo ni dile re gbogbo to ba je iwo yen ba je bo wa nbe lo wo dada gbogbo to ba ti pe ni iwo ni dile e lo bere lowo awon agbalagba to wa nbe kini idi ta fi je kan bayi ni dile wa wo so fu o iru majebu to wa ni die to fi ade iwo fu idile yen now opolopo de nbe to pe ko ti e mo iwo le re a kan ba je ni ko de sirinu Christi ko ti break covenant yen ti wa ba ti break covenant yen ko ti to le se to ba gba pe eje Jesu ni agbara loni gege bi agbara re ni mo wi pe loni yi ora o pada amen gbogbo egun ofin ile re ma je eleyi ma je ton ma so ilu yi ma de bi ma re bayi ma so bayi ma se yi ma su mato awon ofin atowodowo ti won fi n ba ogo eniyan je ni dile ati bi o loruko oluwa eje jesu kora o pada amen mo ni kora o pada amen mo so nipa eje jesu o je iye bi e pupo mo study nipa e mo de ri awon kan to ti se ninu aye mi awon kan kan be ti mo bere for many years ti mi o de ri down until igba ti eje intervene iye je jesu nigba to da si oro na aye mi ni tumo ohun ti mo rin ire ti mo rin ohun ti mo se ti mo bo mo fi han o bi iwo ba de mura lati bo o di amure den o ma follow awon kan ti mo so yi bi oluwa ti nbe ti emi re wa ni waju oluwa eni ti emi duro wa bo amen mo lo ma bo amen mo lo ma bo amen mo ni o ma bo amen mo ni o ma bo amen igba te eyan ba bo le eyan leri en ti o bo bo ni o se leri o lati leri iyen gan na ni iyanu ti awon eyan ma ri lara re eri ni nigba ta won eyan ba ri eri laye e nigba na ni iyanu bere mo ma so ni pantan pe ni ogun abe orule ma so ni pa irola ogun abe orule in to le de pa e na o na ni eje jesu mo ma so ni pa irola ogun abe orule gbo mi dada to ba ti ni eri bo lo se fe bo gbo mi mo fe ka wo iwe mi mo nisin mo wa ninu iwe ifihan ni ori kejila ni ese ikokanla Revelation chapter 12 and verse 11 kilo won si segun re won segun dragon ni won segun ota won segun majemu idile won segun ogun idile won segun ogun oru yes nitori eje odo agutan na nitori eje odo agutan na yes ati nitori oro eri won nitori oro eri to ti enu won jade njo setalale lati gba eri na njo setalale lati bo njo setalale lati won o majemu titun njo setalale lati kuro no majemu majemu ati joni to nda won lamu ni bi ta ti bi o kan bo mi ko de gbagbo mo kede saye re bi oluwa ti nbe ti emi e wa ni waju oluwa ti emi duro majemu e modi to yu aye re lenu loruko jesu eje odo agutan pare amen o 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 pare amen ya sare wo nti ko lo se wi ni ori keji a ka ese kerinla a de ka ikedogun Colossians chapter 2 verse 14 and 15 kilo wi o si ti pa iwe majemu ni re awon iwe majemu won ni awon iwe majemu
tom beni le baba re ti won ti ko sile pe en ba ti se bayo bayi ni o se awon majemu emo de pe ko to daye ni awon o ti da majemu won ni but o affect life ti e because o mo ko de si agbara to ma gba lowo e oni lo majemu miran ko ma tu aye ese yes ti o lodi si wa awon majemu to lodi si parapata to lodi si oko e to lodi si awo e to lodi si omo e ati pa ewe majemu yen re yes ti o ko ninu ofin ta ko nu ofin eyi ti o lodi si wa eyi to lodi si wa o na ni o si ti mu kuro loju ona o na lo ti mu kuro loju ona o si ko mo agbelebu o wa kan gbogbo e patapata o kan mo agbelebu o gba mo agbelebu ba ba ko mo gbe bi o wa lo da agbelebu ti e ri ko kan accept ka de hang it e sibe iwo bo ni yen ruda mo tara ya bush agaga wata mo pa ni ase owo ja ogun ati maje mo ebondi tin daye re lamu ti o je koko omo re o bale loruko Jesus maje mu yen pare amen yes 50 o si ti je awon ijoba ati agbara kuro ni ara re gbogbo awon agbara ati ijoba o ti ja kuro ni ara re patapata yes o si ti doju ti won ni gbangba o wa doju ti won ni gbangba mi dada rogaga bato husha o ta to le gan pa to yu aye re lenu loruko Jesus oju ma ti won amen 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 gba ori emu gba ori emu fowo emejeje gba ori emu mo wi loruko oluwa to daye ati orun ori e oni gbagbode amen mo lori re oni gbagbode amen ori re oni gbagbode amen gbodo leri mo duro de eri e mo duro de eri e je ki se de pelu luku yen ni ori keji le ni ogun ese ogun Luke chapter 22 and verse 20 Chloe be gege leyin onje ale be gege leyin onje ale o si mu ago o de mu ko o wi pe o wi pe ago yi ni majemu tutun ago yi ni majemu tutun ni eje mi ni eje mi ti atasile fun yin gbo mi to mi ba wa mi to wa yen mo so mi e de je Jesus mo ra pada ninu agbara ijo odo agbodo ha mu gbogbo majemu odi kuro ni oruko baba ati ti omo ati ti emo o ya pare amen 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 o mo kene kan daju bi iwo ba gba pe looto eje yi ti tu o sile to ba gbagbo ni tooto wa je ki ami re ko ni tuma bi oluwa ti nbe ti emi re wa ni waju oluwa ti emi duro ninu majemu aimodi majemu ogun le baba loruko Jesus atu o sile amen Jesus oluwa wa amen wa ka lo si do Christ o di church Olamo Mustafa joko si be do se be ninu ri ajo akadua ti ti discuss strong prayer ta pa na je fo apostle SM Mustafa JP baba je bi o ba lo do dun yen ti 2021 gbogbo alase yori eyin ni Jesu je pe o ye je lo gbadua lati ojo Sunday 17th January the Sunday 7th March le Jesu yo ti kanale emi ase ti lori o agbara ase yori power of success ni akori ri ajo awe akadua ti 2021 yi o rere gbogbo to soro se fun ton gbo mi lowo lowo gbogbo majemu oju orun oju ala eje Jesu pare amen ah bibeli so ninu oro re wipe eni pipo ni o so wipe ta ni o serere fun wa ah gbogbo majemu to farere seyin ninu aye re eje Jesu pare amen eje Jesu ko pare amen mama sami dada baba sami dada loruko Jesu eje Jesu pare amen sare pariwo oluwo majemu oju orun oju ala eto fare mi seyin eje Jesu ba mi pare sada dra o lo Jesu o lo Jesu o lo Jesu e mi mo o lo Jesu.
Olorun to po ni pa ti agbara agbara Israeli eyin mo ni ko si elomiran o gbadura ni oruko re gbogbo eni to gbagbo to ngbo mi mo gbadura gbogbo majemu to ti darapo mo eje won to wa sora ede aisan si agbara ti o wa di pe o ma rin kaakiri elomiran ko ni alaafia elomiran gbogbo ara o mo ta ara o mo jaje. Hey, awon majemu ti a o mo die ibo le ti wa mo ran ina agbara olorun sinu eje re bayi oya gbogbo majemu won ni oya ko ma pare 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 eje to jeje lo ko wa tu mi sile eje to so ni kafari ko wa tu mi sile eje ni o eje to jeje lo ko wa tu mi sile eje to so ni kafari ko wa tu mi sile eje ni o eje to jeje lo ko wa tu mi sile eje to so ni kafari ko wa tu mi sile ko nuwa mo pe eje Jesu gbogbo ide ati majemu ide majemu ewi majemu ikoko eje Jesu kutuka atu osile majemu yen pare pa se bi oba Jesu oluwa wa amen ko number osile fun ebe adura tabi ibere 070-4178-0219 send the message osile le 080-820-8888 loruko Jesu wa ri anugba oro re ma dayo tolorun ba fi si olokan lati se onkon fun ise iranse yi lati support the program yi lati se da mewa tabi ore re olorun o gboju soke loruko Jesu iru awon eyan yi ba mi ran won lowo ba mi tu ise won se tu aye won se be won ga kokoro ajero ko pare laye re kokoro anugba iwo to fe se sugbon ti o ti so na olorun ma lana fun o oju oni ti o lai Jesu oluwa wa amen ko number isile 3032 670285
agbe Mustafa Solomon Moses jade ni First Bank loruko Jesu wa ri anugba amen olorun a ya o lenu amen aye ra roju amen ona ra dara amen wa ri anugba amen Jesu oluwa wa amen isoji ijo wa ni apata o nlo lowo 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 bayi ojo meta gbako la fi se one Wednesday ola Thursday ati ojo Friday ago mere la nbere ago meje ati kuro nbe wakati meta ni loruko Jesu wa ri anugba amen oro re adayo amen ileri ma se fun oko wa se bi oba amen se bi oba olo mi ye ba lo bi apere igbagbo agbara tin be na je ko ya si mimo amen ha o ya gbagbara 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 o ya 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 gbagbara ni Jesu o ma je mo e mo di won ni e je Jesu o ya ko cross e apare amen ko ti baba amen pare o te mo ogun yen ko lagba lori e mo abo daju sun layo wa diji segun amen oluwa wa amen pa fowo so ya o wi pe emi gogo le ri to wa ka bo si si do Christ o di church olorun Mustafa joko si be do se inu re ajo atadua ti ti discuss from prayer Ah!